ilé là ń kára lé ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà ẹni tí ò bá kí ni kú ilé onítọ̀hún ó pàdánù káàbọ̀ nìyẹn kálékáko níjù níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa gbọ́ mi báyìí a tún ti dé lórí ètò fún tèmi nìyẹn o lórí ètò yín ètò wa ètò gbogbo ayé àjọrò podcast òun ló ń lọ lọ́wọ́ báyìí. Let's ponder on it. Program yẹn ló ń lọ lọ́wọ́ báyìí. Níbi gbogbo tẹ́tí ń láǹfààní láti máa gbọ́ ohùn wa báyìí. Tẹ́tí ń láǹfààní. Ìyẹn láti máa gbọ́ ohùn mi. Mo kí yín o. Mo kí yín tológun tológun. Mo sì kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Ọlágun Ayọ̀bámiyìn rèé. The Able Presenter. Mo tún dé lénìí pẹ̀lú ohun tí mo fi ń gba ìlọ́wọ́ yín. Ẹ̀yin tí wá ń lu Ìbàdàn, ẹ̀yin tí wá níbi gbogbo tẹ́tí ní àǹfààní láti máa gbọ́ wa ni mo kí o. A tún ti dé bá a ṣe máa ń dé, àti wá bá a ṣe máa ń wá. A tún fẹ́ máa fún ní flavour yẹn, a tún fẹ́ máa da ṣúgà yẹn, ká máa da magí yẹn papọ̀ kó dẹ̀ láǹfààní láti máa make sense bẹ́ẹ̀ yẹn. Wherever you may be listening to my voice right now, welcome to today's program, a new episode of Àjọrò podcast live on Spreaker. Èmi ní kọ́kọ́ mo wà lórí ètò fún tèmi. Èmi ní kọ́kọ́ ní sì mọ́ ọ̀dá ṣe gẹ́gẹ́ bí ìṣe mi. Adéyínká Adélakùn ó yá. Ṣèbẹ́ kúlé là ń kára lé. Ẹ káàbọ̀ dẹ̀ ní à ń kérò ọ̀nà. Àwa aláàmọ̀ wà yín náà lẹ́mọ̀ bá. Ẹ̀ ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín Adéyínká Adélakùn. Àjàgbé Kólógùn Pillars of Faith number 1. A tún ti dé lónìí lórí ètò àjọrò. Kájọ rò pọ̀ kájọ wò bó ṣe máa rí sí bó ṣe máa láàrin sí. Let's ponder on it. I'm here again, Adéyínká Adélakùn, Pillars of Faith. Ọ̀rẹ́ mi àtàtà. Èmi náà nu ohun ọ̀dẹ́gẹ́. Ẹ sì kú ọjọ́ bí ọjọ́. Ọjọ́ mi ńlá ni. Ọjọ́ mi ńlá ni. Ọjọ́ bí ńlá ni. Ìkí àbòsí ẹ ó ti yé mi. Kò yé mi. Ṣé bá alábòsí ni ẹ́? Ó ti yé mi, ó ti yé mi. Ṣé bá ọmọ oṣù kẹjọ náà jọ ni wá? Àpò ọjọ́ bí náà. Bí ọmọ ọjọ́ kẹfà oṣù kẹjọ ni ẹ́. Ọmọ ọjọ́ kejì oṣù kẹjọ ni wọ́n. Béèyàn bá ṣe birthday, èyí kí lèèyàn máa ṣe? Èèyàn á ṣe photo shoot ni. Èyí tó wọ́n ṣe ń kọ́? O lè fi tèmi wé. Ibo ló ti ṣe tiẹ̀? Ṣé kí n máa dárúkọ ni? Mọ̀jà mọ̀ dárúkọ lórí afẹ́fẹ́. Kó má dàbí ìpolówó ọjà. Mọ̀jà mọ̀ dárúkọ ẹ̀gbọ́n náà ní àsanwó. Tọ́dọ̀ tèmi yẹn gangan ni kó má dàbí ìpolówó ọjà. Mọ̀ dárúkọ tèmi náà ó má dàbí ìpolówó ọjà nítorí àjọsanwó ni. Bíọ́lá àjọsanwó polówó ọjà. Tí fọ́tò shoot dàbí màá mú ẹ o. Bí màá lẹ́kọ́ fi irin rọ̀yàn sínú píktọ̀. Ẹlòmíràn rìn àwọn sì náà kọ́kọ́ tọrọ giveaway láyé. Àwọn rìn mọ̀jà mọ̀ dárúkọ. Àwọn rìnrìn àwọn sì náà kọ́kọ́ tọrọ giveaway. First person tó máa kọ́kọ́ tọrọ giveaway. Àwọn náà ṣe ká dárúkọ ni. Èyàn àkọ́kọ́ tó kọ́kọ́ tọrọ giveaway ní ayé. Wádà sí. Wọ́n ní so lọ́rọ̀ tó fẹ́ sọ. No, ṣé ó wà nílé agbára pẹ̀lú wa màtẹ́màtẹ́ kà òun ló kọ́kọ́ tọrọ giveaway kó. Òun ló kọ́kọ́ tọrọ giveaway. Bàbá ó yẹ wá sọ̀rọ̀. Wọ́n lè sí
ọmọ àti òkè ọmọ olùkọ́ náà tẹ̀ ní tí ò bá ṣe pé ibi tó ká ọmọ olùkọ́ náà níyẹn ní sí ọ̀rọ̀ àní tí ò bá ṣe pé ibi tó ká mọ́sẹ̀ ọmọ olùkọ́ náà níyẹn ẹjọ́ mi sí ọ̀rọ̀ ní ọ̀tọ̀rọ̀ giveaway. ẹ̀yin èèyàn tẹ bá fẹ́ picture yẹn mo lè send ẹ̀ sí lórí WhatsApp o. èmi tẹ upload yẹn kò ilé ìyàrí dídìrín lélẹ́yìí nígbà tí wọ́n bá gbé photoshoot lọ tó gbé photoshoot lọ ọ̀dọ̀ èèyàn. tó gbé photoshoot fún kápẹ́ńtà pẹ̀lẹ́ ẹ ti sábẹ́jì ara yín padà bẹ́ẹ̀. pẹ̀lẹ́ mo wá giveaway. ìyẹn ṣe photoshoot ó dàbí ìgbà pé ọmọ tí àwọn alágbẹ̀dẹ tó bá mú irin tó bá fi rọ àdá àbí kí wàá fi no má dẹ̀ kí n lo yẹn gan. ó sì mọ̀ bí ọ̀rọ̀ ẹnu mi ò dá. ọ̀rọ̀ ẹnu mi ò dá. ó sì mọ̀ ọ̀rọ̀ ẹnu mi ò dá. ìwọ tẹ̀ jẹ́ kí n láǹdì. mo ń gbọ́ ẹ. ìwọ jẹ́ kí n láǹdì. mo ń gbọ́ ẹ. ó dàbí ìgbà téèyàn bá fi tán bá fi irin tán bá fi rọ ọ̀yàn sínú picture bẹ́ẹ̀ ni picture ẹ ṣe rí. ẹ̀yin èèyàn tẹ bá nídìí ẹ̀ mo lè send ẹ̀ sí. invalid picture ló fẹ́ send. invalid picture ló fẹ́ send. gbé sókè. ẹ káàbọ̀ padà a jẹ́ pé láláì fi àkókò wa ṣòfò láì tẹ̀lé waste time ara wa rárá mi ìlọ́rùn ìgbésí o ẹja sáré dẹ́ka polówó ọjà mò ń bọ̀. ìwọ ọmọbìnrin yìí kí ni mo sọ fún ẹ nípa ara rẹ tí kò yá yìí nígbà tí mò ń jáde láàárọ̀. ẹ̀gbọ́n mi mo ti lọ ìwé àyẹ̀wò tí dókítà fún mi mo ti mú lọ síbi tó ti ní kí n lọ ṣàyẹ̀wò ṣùgbọ́n owó àwọn àyẹ̀wò yẹn ló ga jara lọ. ó dáa náà ìwé àyẹ̀wò náà dà. ó nìyí. ìyẹn ò lè iléeṣẹ́ Mọ̀lété Diagnostics and Clinical Services Limited ni kó wá mú lọ báyìí torí kò sí irú àyẹ̀wò tí ó jẹ mọ́ gbogbo ẹ̀yà ara ènìyàn tí wọn kì í ṣe níbẹ̀ lówó tí ò ga jara lọ tí yóò sì gbé èsì àyẹ̀wò jáde rekete láì fi àkókò ṣòfò torí irinṣẹ́ ìgbàlódé tó pójú owó ni àwọn ń lò lọ́dọ̀ tiwọn. ó dáa náà ẹ jẹ́ kí n tètè wá lọ ṣùgbọ́n mi ìmọ̀ iléeṣẹ́ wọn. ọ̀dọ̀ wọn kò mú rárá olú iléeṣẹ́ wọn wà ní nọ́mbà 270 Yanzebia House Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way opposite ìyànà bàbá Adédìbú Mọ̀lété nílùú Ìbàdàn fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ 08069080102 Mọ̀lété Diagnostics ibùdó àyẹ̀wò ara tó bá tòde òní mu. ọ̀rẹ́ bó o ní fún mi lọ́wọ́ ẹ̀. ó tì o mi ò lè fún ẹ lọ́wọ́ kódà má súnmọ́ mi. kí ló dé. ó yẹ kí a máa kíra lọ́ọ̀kan ni. ṣé nítorí kòrónà yìí. bẹ́ẹ̀ ni o ó jù bẹ́ẹ̀ lọ kódà ó yẹ ká máa káàkiri pẹ̀lú ìbò imú wa àti wíwọ ìbọ̀wọ́ wa ni. kódà ká máa káàkiri pẹ̀lú ọṣẹ afọkòkòrò àti yàgò síbi tí àwọn èèyàn bá ti pọ̀. ẹ̀yin èèyàn mi àìsàn kòkòrò ti wọ̀lú o a gbọ́dọ̀ dáàbò bo ara wa àti mọ̀lẹ́bí wa ẹ jẹ́ kí a máa fọ ọwọ́ wa pẹ̀lú ọṣẹ afọkòkòrò ká má lọ síbi tí àwọn èèyàn bá ti pọ̀ jù ká sì tó máa bo imú wa tá a bá fẹ́ ṣín tàbí tá a bá fẹ́ wúkọ́ láàrin àwọn èèyàn tá a bá ní ibà tàbí tára wa bá ń gbóná ká lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò ìdáàbòbò sàn ju ìtọ́jú lọ. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí àìsàn covid-19 ẹ ránṣẹ́ sí ẹ̀rọ whatsapp 07087110839 tàbí kẹ́ ẹ pè ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 080097000010 tẹ́ẹ̀ní sanwó lórí rẹ̀. àjọ Clean Foundation àti Nigeria Policing Program NPP ni wọ́n so nígbàwọ́ ìkéde yìí dáàbòbo ara rẹ kòkòrò kòrónà ti wọ̀lú o. ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà
níbo láti ẹ̀ wá ń dorí ètò kọ́gan lénìí a jẹ́ pé ọ̀rọ̀ wo gangan la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ìyẹn ní ọjọ́ tèmi ẹ̀yin tẹ́ ń fọ́lò wa ìyẹn lórí gbogbo ẹ̀ tẹ́ ń fọ́lò wa ní social media gbogbo social media platform pátápátá ẹ̀yin ti mẹ́nu bẹ̀ ẹ̀dẹ̀ ti mọ bó ṣe ń lọ àwọn náà mọ bó ṣe ń lọ live and direct. àkọ́kọ́ máa sọ̀rọ̀ ìyẹn nípa bí ètò ẹ̀kọ́ bó ṣe bẹ̀rẹ̀ ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. We'll be talking about the history of education in Nigeria. Báwo gangan education gan báwo ló ṣe dé ìyẹn sórílẹ̀‐èdè wa Nàìjíríà. Adéyínká Adélakùn gbé sókè. Good day my people, like my partner has said, we are gonna discuss about how brief history on education in Nigeria. Long before the Europeans arrived, education had been part of Nigerians. That is, we are into education. Not that it is when they arrived that we started education. Education is already part of us. Okay. In one way or the other, we are educating ourselves. But when they came around to Nigeria, so that is when we discovered that there are two types of education. We are practicing informal education before they came, but now presently there is formal education. We have formal education. So before we move further, what are the differences between formal education and informal education? It is very, very clear the difference between formal education and informal education. For example, informal education, that is, you are educating yourself about the culture, your social activities, your survival skills, work. You know, when for example, this is a type of informal education because we are educating people presently because they are tapping some things and other things around. But formal education, that one is an act of going into some process. That is, there will be processing in it. For example, there is school. For example, schooling. That is schooling. That's a form of formal education. You can ponder more on it. Okay, according to my own view on this, formal education is classroom based. Exactly. That's why I said it's classroom based, provided by trained teachers. Provided by who? The trained teachers. It refers to what? Learning through a program of instruction in an educational institution. In an educational institution. So, talking about informal education is a general term for education outside standard school setting. Exactly. Outside standard school setting, it includes what? The swimming session, the community-based sports programs, and programs developed by organizations such as Boy Scouts and the Girls Guide. The missionaries, the Christian leaders. So that is why there is this problem concerning the northern part of Nigeria, because they are domained by the Islamic rulers. So that's why they call it mostly Western education. So they are against it. That's why they introduce their own form of education, which is the Arabic school. Are you getting now? That's why we have most Muslims, they will say anlolekio yani. To them it is Arabic. Kí fún àwọn tí èbó yẹn pọ̀ jù fún kí a máa sọ ní Yorùbá. Jẹ́ tún ní èdè tí ó tiẹ̀ yé àwọn èèyàn tiwa. Kó tó di pé àwọn òyìnbó wọ́n dé sórílẹ̀-èdè wa Nàìjíríà, education èyí tí a mọ̀ sí ètò ẹ̀kọ́ ó ti wà lára